ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò aya Fámókun wá ló ṣọjọ́ ìbí ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ìrètí ló ṣọjọ́ ìbí ẹ̀jẹ̀ odò. ọjọ́ ìdùnnú ńlá lọ́jọ́ abínisáyé ọjọ́ ayẹyẹ ńlá lọ́jọ́ abínisókè èèpẹ̀ mùkúlùmùkẹ́ ẹ bá wa kọ́ lọ́jọ́ ìbí òní pé ó kú ayẹyẹ orí kádún lókè èèpẹ̀ aya Fámókun wá a kí ọ ó kú oríire rọ̀ ọdún tuntun ìrètí ó yá wá tàdíreke kí o mọ́wọ́ ijó gẹ́ngẹ́ ńlẹ́ o ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì aya Fámókun wá ọba tó kà ọ́ káláyé ọkàn lọ́jọ́ òní làwa ń dúpẹ́ fún dúdú yẹmí abẹ̀rín ẹ̀yẹ lẹ́nu okú ewu orí kádún òní àṣèyí ṣàmọ́dún o yèyé bọ́lá ti tó mọ̀mísí ayọ̀ wọlé bí o ti ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ lónìí tìẹ́ tọ́pẹ́ torí òde ní akọlẹ̀bù o ká góńgó ṣọdún o ya wèrè tí ń ṣa pépà káàkiri ó yá wólẹ̀ kí o fi gbogbo ọpẹ́ àti ìyìn fún Jèhófà lókè màmá àdọ̀tun aṣọdúnmọ́dún láwo aṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù òun láwo aṣoṣùmọ́ṣù ó ṣọdún èyí wàá tún ṣe tẹ̀mí tọkọtọmọ lórúkọ Jésù Kristi gbogbo ọ̀nà tó ń gbà tọrọ ẹ fi ń dayọ̀ àwọn ọ̀tá ò ní mọbẹ̀ láṣẹ Èdùmàrè ẹni ayé ń fẹ́ niyán ò wá nídẹni àbùkù àtẹnàrí pòṣí láwùjọ àwọn ọmọ rẹ ní kí n máa kí ọ wọ́n ní ò ní fọdún èyí ṣàṣe mọ́ lórúkọ Jésù ọmọ Màríà Ìjẹ̀ṣà yá o jẹ́ kí n kì ọ́ bí wọ́n ti ń kó lówó tí ń fúnni lówó Ìjẹ̀ṣà òṣèré niyán onílẹ̀ obì Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ wá ọmọ ẹkùn ọmọ bòkúnrémi Ìjẹ̀ṣà mọ́dúá panàdà elébúté yín wuyì níbòkun àkàrà gudugbẹ wuyì níjẹ̀ṣà Ìjẹ̀ṣà òrídìí ìṣáná elélẹ́rù bàbá yín ti ń múná roko ẹ̀yin lọ́mọ ògèdèǹgbé agbógungbòrò adígbẹ́gbọ́n lójú ogun àwọn bàbá yín ní sin tòlótòló ẹrú ọmọ wa ní sin pẹ́pẹ́yẹ èmi ò lè kàgbà Ìjẹ̀ṣà kí n má jòbì tó gbó káká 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 Ìjẹ̀ṣà tí mo kì tí mi ò lè kì tán Ìjẹ̀ṣà ni mo kì gbogbo bí kọlù ẹ̀yin ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ èyí tó fẹ́ tẹni awọ̀ sẹ́rù ẹni èyí tó fẹ́ tẹni awọ̀ sínú igbó ẹranko igbó aró òun mú jẹ ìrètí aya Fámókun wá ẹnìkan pàtàkì ló rán mi sí ọ ó ní kí n máa kí ọ kú ayẹyẹ orí kádún òní èmi jẹ́jẹ́ láyé akéwì náà ń kí ọ ò ní fọdún èyí ṣàṣe mọ́ tí wọ́n bá ń béèrè wípé ta ló ti ń kọrin ewì látẹ̀ẹ̀kan Rasheed Ọbáṣọlá jẹ́jẹ́ láyé lèmi ń jẹ́ làwa ni bàbá tó bí mi lọ́mọ.